Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo ki wa ni kiki alaafia ki Olorun ani Olorun ko ma ba enikankan wa gbe. Olorun mo se wa ni ota awon eni Olorun. Ota awon eni Olorun le ni ti kin ri na ri dada lara won. To je ri pe gbogbo gba asise won ni mo ri. Yo mo bota lati wa pe won sakiyesi. Yo mo bota lati wa fi asise won han. Be si ni ko ni bota ri lati wa so dada kan tori ni ara won. Eyin lo fe mu mi soro lori dada kan ati eko nla ti mo ri lara baba wa Sheikh Sulaiman Faruq ni kijipa ni ojo Sunday al mufti al am li madinati ilon wa majawara eyi ti o sele laarin baba na ati oba iwo gbogbo aye ni o tin reti ijo ti baba wa al mufti ati oba iwo ijo ti won pade koda awon eyan tin reti pe ah ojo na gbona oba yen gbo ti ori e oba yen ah are o tutu lo le ni ama baba al mufti won fi eko to to bi won fi han akoko eko ti baba yi fi han ni bi pe baba yi jise ti oba mi be won ni odi si waju ki won to mo soro nipa mufti koko soro nipa Olorun na ko to mo soro nipa ara re loju agbo opolopo afa pelu mi opo nle lati lo gbo wa si e pelu banuje pe lani yen ko to mo ba doju agbo yen nigba to mo ba ti pada sile ibanuje yen yo ti suppress lara won elomi gan ku nle lani yen wi pe to mo ba doju agbo yen ohun ori eko kan si meji kon de awon gba to doju agbo afa o ja fun to Olorun mo afa o soro nipa ta nabi mo afa wa n ja fun ori are loju agbo pe de ni ko si n to bu n bi ki won biyan nu kiyan binu anabi na n binu tori e ni Olorun fi so wi pe e le fe binu o be se ma binu ni won tun won si ti o ni koja ala anabi ti je apejuwe fun yen ko la fa kan ko tira kan o pe ni mo wa ke fun gade ba fi anabi sallallahu alaihi wasallam o la won aye ta anabi ti binu teyan ba ka tira yo ri bi anabi na ma n binu amo ki n binu koja ala debi pun pa tun ma ko anabi ni ti o mo teyan ba fe foju te o idare mole abi yan fe ri ofin abi yan fe ri awon obi e fin abi yan fe gba eto re lowo re ku si to bun bi ko binu ama mo binu debi wi pe wa ba gba gbe ise to ba ni gbe fun o polopo afa ni se ba pe elomi wa si bayi 45 minutes 1 hour o le ma fi se isi owo awon ti won joko le yen kini ki won ri mu babo wa mo wo mufti ni topic topic ti won pale mo lati ile na ni won wa pass emi o to ba won baba wa soro ama wa ta di odo ta ba ti di oju agbo ka mo gbagbe pe alai mo kan kan be ni joko to wa si oju agbo wa to fe wa di oni mimo ni joko wa ka mo gbagbe pe elomi gbe banuje wa to fe dunu ko loju agbo wa ka mo gbagbe pe elomi wa nti o fi lu aye re wa soju agbo yen ka mo gbagbe lati fun won elekeji oni pe ngba ti baba tun fe salaye oro fun oba iwo won tun ba oba na soro towo tapele mo fi tori pe o fe correct yan abi o fe salaye nkan fun ko wa gbe kuro ni ipo to ba mi gbe si o le gbe yan kuro ni ipo to ba mi gbe si ko wa lo fe ba soro ko gbo laye won tun gbe si ko apele pe nti oba ba pa lase ko se ni to le tako eko ni le fun gbogbo awa ta wa na ba wo pe mo fe face oro fun mo fe da alakeni e mo je ka gbagbe ipo to ba mi ba gbe oni kaluku wa si even atun ma wo pe eleyi o wo ti pin yen but se a so pe Olorun o mo se re toni o ba yen nipo kan oni ko wo ti e se o debe leyin Olorun ni ko le depo yen leyin Olorun yalla ko mo se ra nu nbe ko mo se ko mo so pa ko nu nbe o ye ke mo pe Olorun na lo gbe debe Olorun na le ma wa pin le lara eni won tun pon oba ile pe Olorun je ari pe kodagba to tun so tan pe mufti ile yoruba te fi eyan kan je yi o ye ki apapo awon afa ti won je apapo afa nile yoruba ti won je robito o ye ki won mo nipa e to ye fa mufti yen le won lowo ni to ba so pa le yoruba afa sa wa ni gbogbo olukokan awon afa to le wa olukokan yin won se meeting afa to wa nbadan afa to wa lorin afa to wa loyo an robito yen le wa ju afa yen si tawon robito yen ba ti wa yonu si mashallah ko ni je pe beyin se mu mufti le yo ba lo ni bayi nisin teni kan kan ba ti so a kan to lenu mi lola to na kan so pe e kini kan gbogbo le yo ba eni a kan tun mu ti e kini kan gbogbo kini yede re ohun lo nbi faudo ohun lo nbi ija awada ni aarin awa muslim because opolopo oye oye te pe o kan ma sele wu e kan ba
oye wo lele oye wo tun lele bayi amo to n ti be na baba o fi ailekun fi so mo fi eko to po to bu aya won fi so e mo fi ele pass message fun gbo wa ta mo special la yowo ada fe correct ko si to mi ka bo ta ti wa correct yan bo ko mo e pe n to fe correct yan na to ma bo sinu mistake ti won pa ma correct o na le lori e to fe correct o na to ma ko se no another mistake o to fe correct o na awujo e ma wa kada wa di awujo faudo o ma di awujo ariwo lasan baba wa mufti olon di ari yin pe oba iwo oba oni da wo mo yin lowo ipo to ba ni gbe yin si oba mi oni ro yin loye nbe adi oba oni jabo iwo kere na oni jabo olohun mo wa tubo mo ko yin mo si si agbawo olohun eni ta yin fe ni eni ti lu nfe ni eni do ta awon eni olohun baye ba nfe ni bilu ba nfe ni afi ka awon eni olohun ki won fe ni nitori pe ibe ni orire wa awon ni won so bo lopo olohun lagbaja awon ara ilu tin fe o awon eyan na nfe o awa to gbise fun na awa na wa nfe olohun tubo mo fe yin subhana rabbik. Thank you for watching. Kindly subscribe to our YouTube channel and follow us on Instagram at Muslim Religion TV.